It don't happen. Moki gogo le ma binu po sowo rush rush ni mo fi sare se nkan ti mo nse. Eleyi ti nse. Awa ti ri video osin. CCTV camera ati ri o. Iwo ta ri ninu eyen e ati film ni o. Bi role npa bo to le nso. Omo ta ri omo 20 something ni. Ki se omo 14 years. Nigba ti e fe jade bi baba jesa fe wole. Iya omo fe jade. So ye ko je lese kese ti baba jesa de iya omo jade. E se yen ni number 1. Number 2. Nigba te yin fe jade awon eyan sinu le to joko. Omo funra re ori bi to ma joko si. Ibi ti baba jesa ma si. Ko sa ye mi inu le yin to le joko. Bo se je pelege baba jesa gangan lojo. Ni number 2 o. E ma ba mi de. Eleketa re. Nigba ti baba jesa omo yin funra ra e. O lo n ba baba jesa bo bata. Lese. E de lomo yen o mo nkan kan. Ko mo nkan kan ri funra ra e lo gbori lo lo joko se ti ise Eko go awon yin o ta na ma fi rueti ta na ma fi rueti to birin ma fowo pa lara ti o ni fowo ese nu o wa fowo ese nu omo yin na lomo e wa a go leko a go leko a ti gbo Eko ti ja o se wa ri gbogbo te nda le yagbara baba jesa o ni ise won o e fe o e ko o ba so pe ki baba jesa se won gbogbo won lo ma se won e lo ko le o iwa wo ki lo ruko e je yabojo yabojo apetare e ma o se lo ba le we de pe mo ni ani a lo pe nu ba lo ti ba je yen yabojo o se o ma se bi o se wo o se wo to mo na wo fa wa se o meta papo ni bo ku wo o do e na meta o mo e awon eyan jo kakiri won jo kakiri so baba se baba jesa lori kore eku e se baba jesa lori kore eku e e meta no ti re eku e meta no ti re eku e iro le npa iro le npa iro le npa baba jesa ku yo ku re won ye se bi won lo bo mo kunrin to so si kakiri to n de gbogbo eyan kakiri se bi won lo bi oro po mo ti e na toro ti gbagbe to ba laje to je ko so ni e se mo so pe to ba gbe ara wọlé torí o kì í ṣe èèyàn ọlọrun o kì í ṣe èèyàn ọlọrun kí ni baba jesa ṣe fún ẹ o lè wọn múra kankan gbọrọ lọrọ sórí o wọn ní kó bá rìlíìsì baba jesa wà á gbá wọ tó bá gba baba jesa àwọn èèyàn máa dá àwọn èèyàn síbi tó máa sá lọ wọn máa sùn ẹ wálé ni ìwọ ló ṣe ẹ níbi ìyàbẹrẹ Yeah.
Mo tun pa pọ lori e o ti gbo.